Africa Content TV. Torí tiwa àpọ́nlé náà pọ̀ púpọ̀. Wọ́n bá yín rà ẹ̀yin náà sì tún rà. Wọ́n bá yín rà ẹ̀yin náà sì tún rà. Ọlọ́run bá yín rà. Wọ́n bá yín rà. Màmá yìí bá yín rà. Màmá tó bí yìí bá yín rà o. Ẹ̀yin náà tún wá rà fún wa. Ẹ̀yin náà tún wá rà fúnra yín. Èèyàn ò gbọ́dọ̀ má fẹ́ràn yín. Èèyàn ò gbọ́dọ̀ má fẹ́ràn yín. Ẹni tí ò bá fẹ́ràn yín. Yìí tún lè pe lókùn gan, yìí sì lè pe níbo. Torí àwọn igi náà lẹ́bi, àwọn igi mèèyàn rẹ̀. Igi ó mèèyàn rẹ̀. Olórí ibú lẹ́nu. Olórí ibú lẹ́nu yẹn. Ẹ ti dáa jù. A ti dáa jù. Ìwà tá ń wù ó dògùn lọ. Ẹni wà púpọ̀. Àpọ́nlé náà pọ̀ àrífà àsìkò tó yẹ kẹ́ yí pẹ́lẹ́ yí o sáré jí fún ẹ̀rọ tí bàbá ní ẹ̀rọ tí a fà ní. Gbogbo tọ́lọ̀ ń dáwọ́ bàbá. Gbogbo tọ́lọ̀ wọn bá tẹ́lẹ̀ yé àtọ̀hún yóò máa pẹ́ yín lẹ́ni ẹ̀. Yóò máa pẹ́ yín lẹ́ni. Ẹ sì ní jábọ́. Nígbà táwa sí ibi ọdún kan mọ̀mọ́. Bàtà wá síbi ọdún kan mọ̀mọ́. Lẹ́yìn wà ní ìṣúná. Ẹ wà ní mú ẹgbà náà. Bẹ̀rẹ̀ ló ti mọ̀ pé ọlọ́run kẹ́. Ibẹ̀ làwọn àbá ti mọ̀ pé Ọlọ́run kẹ́ yín púpọ̀. Láìsí ilé. Láìsí ilé. Gbogbo tó yẹ kó pé ó pé. Gbogbo ń tó yẹ kó pé ó pé. Ibi ẹ̀rọ ti fún wa ní fẹ́sà. Ebi ẹ̀rọ ti fún wa fẹ́sà. Aláyé ẹ̀ tí ìlú ṣẹlẹ̀ ìjọba. Ìjọba ò tí ì rí fẹ́sà wa dà. Ẹ tí ì fẹ́sà wa o. Ìbẹ̀rẹ̀ ti fún wa fẹ́sà. Ìbẹ̀rẹ̀ ti fún wa fẹ́sà. Ẹ ti bẹ̀rẹ̀ sí ìgbà. Ẹ ti bẹ̀rẹ̀ sí yín wá ń ta. Ẹ̀yin náà wọ inú ẹ̀. Torí ibi náà ti fún wa. Torí pé ibi táwọn yìí ni wọ́n ti fún wa. Bàbá wa Ọláṣẹ́wù. Bàbá wa Ọláṣẹ́wù. Bàbá náà. Abana. Tí ayé rẹ̀ ò ní bàjẹ́. Tí ayé wọn ò ní bàjẹ́. Mọ́tò yẹn tá bá bí léèrè pé ibo ló ti rìn lẹ́nu inú ìgbà tó gbé fún àwọn sísìn. Mi ò rò pé ó lè tọ́ yín wá kó rí bẹ́ẹ̀ rìn láyé. Àrò pé lè báyé wá kó rírú ìyẹn rìn inú ayé. Mi ò rò bẹ́ẹ̀. Kò àrò bẹ́ẹ̀. Ní ẹ bá débẹ̀ nísìnyí, tí wọ́n bá Abana oníṣòrí bùfà. Abana oníṣòrí bùfà. Fọlápìtàn. Wọ́n ní Fọlápìtàn. Èyàn lè fún àwọn ènìyàn ní nǹkan kan máa jàǹfààní ọ̀ tí ẹ bá fún àwa ẹ̀rọ sí tẹ́lifọ̀dì o. Àwa ojú iṣẹ́ ni tí ẹ bá fún wa ojú iṣẹ́ ni ó dé sí. Ojú iṣẹ́ ni téèyàn bá fún wa ó dé sí. Kò lè dé sọ́wọ́ ọ̀rá nù. Kò lè dé sọ́wọ́ ọ̀rá nù. Kò lè lọ gẹ́gẹ́ ju ibi tọ́lọ́run lọ. Ibi tọ́lọ́run nìkan ni ó máa lọ. Lẹ́nu ìgbà tó fún àwọn sísìn tá a bá kà á sísìn èpo tó ti wá kì í sátì. Gbèsè 30. Láti bá wò. Ó ti jù bẹ́ẹ̀ lọ. Ó ti jù bẹ́ẹ̀ lọ. Àbí? Òṣogbo gbogbo ibi Nàìjíríà yìí ibi tí ò tí ì dé nísìnyí ọ̀nà ilẹ̀ Haúsá. Ọ̀nà ilẹ̀ Haúsá. Lórí tí gbogbo ilẹ̀ Yorùbá yìí ó ti rìn. Ó ti rìn káàkiri. Oǹdó. Ọ̀nà ilẹ̀ Yíbò. Ọ̀nà ilẹ̀ Yíbò lẹ́nu bá tí olùwàṣẹ́ yìí. Abana kò ní fẹsẹ̀ rìn kẹ́yìn ayé. Abana ò ní fẹsẹ̀ rìn kẹ́yìn ayé wọn. Ìjọba tẹ kò ní fún ayé lẹ́fẹ̀ẹ́ máa gbé èmi lẹ́fẹ̀ẹ́ kí wọ́n bá yín ṣe wá sí ọdún kan mọ̀mọ́. Ìbílẹ̀ sì múra wúrà mi kú bí ọ̀túnla. Ní ọ̀túnla. Ojú alájì mi. Ojú alájì ni. Alájì wa ọ̀tún. Alájì wa ọ̀tún. Nọmba 1 ọ̀gá ńlá nù. Nọmba 1 ọ̀gá ńlá nìyẹn. Ọwọ́ ọ̀tún ọ̀gá ńlá. Ọwọ́ ọ̀tún ọ̀gá ńlá. Àwọn nìyẹn. Wọ́n á ní ṣé ẹgbẹ́ kí n wá wọ́n ní àyè lọ́wọ́ múra mọ́nà nìyẹn. Lọ́wọ́ wá nìyẹn máa wà. Kódà èmi àti ẹgbẹ́ ń lọ yẹn ìrò kí wọ́n bá wọn lè méjì lọ tí ìbèrè owó mi lè sí ìbèrè kankan lè sí. Ní sí àbọ̀bẹ̀. Àjọsọ. Àjọsọ kankan Bẹ́ẹ̀ bẹ̀rẹ̀. ni alájí pínlẹ̀ ti mú wà láàyè lọ́wọ́ ní sẹ́. Àlọ́mẹ́ni o. Àyè ń lọ bí kíní. Ok, yín wàá lọ ibẹ̀ náà ló tọ́ gbé fẹ́sà fún mi. Fẹ́sà fún wa bẹ́ẹ̀. Nígbà wà fún ìrìn àǹkan tí ìrìn àyìn sọ ìrìn àgbá ìrìn àwọn àtàyè ìrìn wáyé. Ok, mo wá ní ìsìn ìgbà nǹkan mi. Gbogbo ẹni tó bá ti lóhùn ò ní tẹ̀ fáwọn èèyàn Ọlọ́run ò sì ní tẹ̀. Gbogbo ẹni tó bá ti lóhùn ò ní tẹ̀ fáwọn èèyàn Ọlọ́run ò sì ní tẹ̀ fún. Ó pọ̀ tún làbíjọ́ mẹ́rin. Ó pọ̀ tún làbíjọ́ mẹ́rin. Táwọn gbéra. Táwọn bá gbéra. Àbájọ pàdé lọ́hùn. Àbájọ pàdé ní wọ́n á jọ́nà ní. Àbájọ tẹ̀ mẹ́rẹ̀ pa lọ́mọ́. Wọ́n ní ààrẹ ń pè ọ́ olóòrùn dífá. Wọ́n ní dífá rẹ̀ bá fọ́ ní nǹkan. Kí ló fẹ́ tún wá gbà tí wọ́n ti ìdáhùn ọ̀bẹ lọ́hùn sí náà ní pé bẹ́ẹ̀ lọ́hùn jẹ́ kí wọ́n ká mọ̀ ẹ̀ sísì Ọlọ́run láti mọ̀ jẹ́ wọ́n pa mí ti
wọ́n á ní wọ́n tẹ̀ tí ì lọ mọ̀ bọ̀ wá ṣe bí Allahu akbar kẹ̀kẹ́ ayé ò nílò yín. ayé ò nílò yín gbọ́. ayé ò ní parí tì. ọmọ yìí nígbà tó fẹ́ wá sí bí kí ni màmá ń gbà yẹn pápádùn kan. bàbá wa ọ̀rọ̀ tún wá kọrin kan. sọ gbé bí ẹ bá ti ń pe àwọn èèyàn lójú àwọn ọmọ kéwú èèyàn àwọn èèyàn tó ń sọ èèyàn ni wọ́n sì mẹ́ni yẹn sí. ni wọ́n ṣe mẹ́ni yẹn sí. wọ́n á fún mi ní orin yẹn gbọ́. àbá ó tún wá fún àbá ló yẹn gbọ́. orin yìí mo ní mọ̀ wulẹ̀ tí ìjà pósìtì. wọ́n ti já pósìtì. ọ̀gá ńlá ó jókòó báyìí. ọ̀gá ńlá ó jókòó báyìí. ó jókòó báyìí. ẹ jókòó báyìí. ọmọ àkọ́ ni. ẹ wà kọ́kọ́ kọ́ lójú wọn lẹ́ni. ó kún nǹkan tí wíwá yìí fi kún náà sí orí máa bọ̀ wá láti Ìlọrin lóṣù wàlá. láti Ìlọrin làbá àti dé bá wa lẹ́kọ̀ọ́ lánàá. alábi lẹ́kọ̀ọ́ àbúgbà dọ́dọ̀ Fáṣọlọ́lá. gbogbo ẹni tí bá máa ń dínà máa ń èèyàn tí ò jẹ́ kán rí omi tí wọ́n ṣe kó má wulẹ̀ bọ́ọ̀lù kó má di tọ́mọ rẹ̀ ló ń di. tọ́mọ rẹ̀ ló ń di. gbogbo ẹnìkan ni tí bá ti dínà máwọn àkàkọ́ máa ń yẹrẹ ṣe tọ́mọ rẹ̀ ló ń di. ní ìmú ọmọ ìbílẹ̀ ọmọ yẹn rí. àwọn àbọ̀ báwọn ọmọ kẹ́kọ̀ọ́ lọ́mọ yẹn rí. yorùbá àwọn tí mo mọ̀ tó jẹ́ ìlànà ìrọ̀kọ́ mọ̀ àwọn ọmọ kéwì nìkan ni wọ́n mọ̀. wọn ò tẹ́ ẹ̀ mọ̀ wọn ò tẹ́ ẹ̀ mọ̀ kí wọ́n tó àwọn kan ẹ̀rọ mi máa ń pàdé wọn ṣé ọmọ lágbára ni ọ ọmọ ọmọ náà lòun ní ìmọ̀ mi lọ́dọ̀ yẹn lápẹ́ láyé kò sí nọ́mbà wọn ẹnì kan tó ti mọ̀ pé ọmọ mi òun sì já apá mi Professor Olóyèdé. Professor Olóyèdé. ọ̀gá jáàmù lónìí. kò sẹ́yìn ńlá kan tó mọ̀ mi láyé. kò sẹ́ni kankan tó mọ̀ àwọn àbá àtọ́jú yẹn ńlá kankan. èmi ní bìlífù nínú ọ̀la pípé tí ẹ bá gbé sára àwọn ènìyàn kò sí mùsùlùmí wa owó ò lè ṣòfò pa lára àwọn ènìyàn. èèyàn máa ń ṣòfò lára àwọn èèyàn mi ò tẹ́lẹ̀ kò sí bó ṣe lè sànú wọn tó òfò náà ló jẹ lára wọn. èèyàn máa ṣòfò lára èèyàn mi ìtọ́jú pé kò sí bó ṣe lè sànú wọn tó òfò náà ló jẹ lára wọn. kó má ga ni tó wá ti ń ga báyìí náà ló máa jẹ́ ọ̀tá àtiẹ bó ṣe ń da ló máa yọ bí pé ta ni wọ́ bó ṣe máa ń wà nìyẹn. bó ṣe máa ń wà nìyẹn fáwọn mi. àbáwọ̀ àbáwọ̀ ò kì í rí o. àbáwọ̀ àwọn tún ẹ máa bọ̀. wọ́n sáàtì kìíní ẹ̀ because àráyè láti dá wọn dúró. àráyè láti dá wọn dúró. wọ́n kàn dúró wípé àwọn bẹ́ẹ̀ rè mí. àwọn bẹ́ẹ̀ wà fún àwa ni. ọlọ́run mọ́sá àbúlọ̀gbọ̀ ọlọ́run. ọlọ́run ọlọ́run. ọlọ́run má kọ̀ mí fún yín tí ó bá wọn lóde. ọlọ́run má kọ̀ mí fún yín. Àmín ya Allah. ó ti kọ eléyìí. ó ti kọ eléyìí. ó ti da. ó sì ti da. wàláì. lọ́wọ́ tó ti kọ́ kò ní parẹ́. kò ní parẹ́. aláwòrán tí kò kádàrá èèyàn. àdúpẹ́ kò kọ yẹ̀yẹ́ o sí kádàrá. ọlọ́run tó ti kọ́ kò ní parẹ́. aláwòrán tí kò kádàrá èèyàn. àdúpẹ́ kò kọ yẹ̀yẹ́ sí kádàrá. ọlọ́run tó ti kọ́ kò ní parẹ́. aláwòrán tí kò kádàrá èèyàn. ọlọ́run tó ti kọ́ kò ní parẹ́. aláwòrán tí kò kádàrá èèyàn. àdúpẹ́ kò kọ yẹ̀yẹ́ sí kádàrá. ọmọ ìyá gidi nù. ọmọ ìyá gidi nù. àjọ lo múra ni. àwọn àbá tí wọ́n jọ ló ń múra ni. àjọ máa ń jayé káàkiri. lọ́mọ ń jayé káàkiri ni. Alájì Suleiman. Alájì wa Suleiman. Alájì wa Ọ̀túnọlá. Alájì wa Ọ̀túnọlá. àwọn ní ICPC. àwọn ní ICPC. tí ẹ bá wo fóònù mi ó pẹ̀lú ọkọ̀ sílẹ̀ nù ICPC. àwọn ọlọ́pàá tó máa ń mú àwọn tó ń jalè. àwọn ọmọ àwọn tó bá jalè. wọ́n dára kan ní wúrà. ní wúrà wọ́n dára kan ní wúrà. irú ẹ̀ dábàá nìkan. àbọ̀ òyìn ẹ̀ dábàá yìí. owó táwọn àbá ti pín. owó táwọn àbá ti pín. ṣé o èyàn ńlá nù èyàn ńlá nù àti ọlọ́run jáde bẹ́ẹ̀. ọlọ́run jáde bẹ́ẹ̀. àwọn àfa ńláńlá. àwọn àfa ńláńlá. tí wọ́n jẹ́ àfa tààrà. tí wọ́n jẹ́ àfa tààrà. àwọn àfa gidi. àwọn àfa gidi. àwọn àfa gidi. àwọn àfa gidi. àfa tààrà. àwọn àfa tààrà. àwọn ni. ṣé ìlú láàfin náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. ṣé ìlú láàfin náà wà bẹ́ẹ̀. ṣé sẹ́mi wáìtì ṣé bẹ́ẹ̀ bẹ́ẹ̀. sẹ́mi wáìtì wà bẹ́ẹ̀. àbá àwọn bẹ́ẹ̀rì àbí. ọ̀rọ̀ kìíní ló pàdé. wọ́n kìíní. ní lóru tí mo wà èmi wà mọ̀ kọ́ wà ń bẹ̀. àwọn fọ́ọ̀mù àpọ̀ wà ń bẹ̀. èmi tí wọ́n ṣe mi lọ ni. àwọn bá ṣe wá sí tí wọ́n lọ ni.
wọ́n ní àwọn náà ni mo ní àwọn táyé ọ̀gá ńlá ní ọ̀rọ̀ kìíní ọkọ̀ sáwọn ni ìyẹn ọ̀gá wà bẹ̀ yẹn. àwọn bàbá wà bẹ̀ yẹn. torí ibi tẹ́ bá ti ń lọ gbogbo ibi tẹ́ bá ti ń lọ làwọn ń lọ. tẹ́ bá ti ń lọ làwọn ń lọ. fídíò ń ká wa. fídíò ń ká wa. èmi èyí sọ̀rọ̀ èèyàn ní kọ̀rọ̀. àwọn àfáàyàn sọ̀rọ̀ èèyàn ní kọ̀rọ̀. kò ní ìdíkojọ́ rẹ̀ gbogbo èèyàn. kò ní ìdíkojọ́ rẹ̀ gbogbo èèyàn. wàá dọ̀rọ̀ ẹnìkan ó jọ táwọn tó kù. wàá dọ̀rọ̀ ẹnìkan wàá dàgbà sọ̀tà àwọn tó kù. wàá dọ̀rọ̀ ẹnìkan tó wá jẹ́ ọ̀rẹ́ àwọn tí ó jẹ́ ọ̀tá ọ̀rẹ́ rẹ̀ náà ni ó sọ ọ̀rẹ́ rẹ̀. ọ̀tá ọ̀rẹ́ mi ẹ̀ kí sọ̀rẹ́. kí ló fẹ́ gé lára ọ̀tá ọ̀rẹ́ rẹ̀ náà nìkan ọba kọ́dà kẹjọ èmi mo lè tẹ̀lé yàn tó wá gé lùsà ni tó wá gé bátìláìtẹ̀ kọjọ lùsì. sọ̀rọ̀ kájọ lùsì àwọn bá lè tẹ̀lé yàn tó bá yẹ pé lùsà ni. bátìláìtẹ̀ bátìláìtẹ̀ kó jẹ́ kájọ lùsì. ó jẹ́ kájọ lùsì. mi ní wò pé lùsà mi mọ̀ tẹ̀lé. lùsà mi mọ̀ tẹ̀lé. lùsì ara rẹ̀ kọ́ ni mọ̀ tẹ̀lé òun lè mi tẹ̀lé tó wá lùsì kájọ lùsì. òun làwọn bá ń tẹ̀lé tó bá lùsì kájọ lùsì. ẹni tó bá wo pé ẹni tó ń tẹ̀lé ìlú sàmọ́nì tó bá fẹ́ tẹ̀ǹjì àyè tó wà bọ́ sọ́dọ̀ àwọn gẹ́nà ṣèbí gẹ́nà náà ni pé. àbí wínà. ṣé wínà ni ṣé ìtumọ̀ wínà ni ìgbésí wínà ni lùsà. gẹ́nà lè fẹ́ lò kò sí èmi gẹ́nà lọ ọ̀gá gẹ́nà àbí gẹ́nà so gẹ́nà ni gẹ́nà gẹ́nà tó mọ̀ kàn ebú yẹn mo kàn sọ ni o. àwọn bá sọ ebó yẹn ni o. tó lọ bẹ́ẹ̀. tó lọ bẹ́ẹ̀ yẹn lè lò. ọtí náà jọ ẹ. ọba nkẹ èmi ti máa ń tẹ̀lé yẹn tó bá jẹ́ lùsà. báwa bá bá ń tẹ̀lé yẹn tó bá jẹ́ lùsà. ọ̀gá òwò ìwọ̀n kí lùsà lè yẹn. ọ̀rẹ́ bá pé lùsà lè yẹn. tó fi tẹ̀lé. ó fi tẹ̀lé. ṣé ló kọ́ fi tẹ̀lé. ìfẹ́ ni wàá kọ́ fi tẹ̀lé ná. tó bá débi tẹ̀ ń lọ. tó bá débi tẹ̀ ń lọ. tó bá rí pé kò fẹ́ ṣe. kò fẹ́ ṣe. kò ní ìkó regret. kò ní ìdíkò rìgírẹ́tì. mọ ẹjọ lọ bọ́ sókòtò. ẹjọ lọ bọ́ sókòtò. tó bá ní ẹ̀ tó bá ti bẹ́ẹ̀ sẹ́yìn. tó bá bẹ́ẹ̀ sẹ́yìn. tó bá bẹ́ẹ̀ kalẹ̀. tó sáré bẹ́ẹ̀ kalẹ̀. fẹ́rẹ̀ rẹ̀. kò fẹ́rẹ̀ rẹ̀ tẹ́lẹ̀ náà. yóò láìkẹ́ yóò jẹ́ ká ìjọ lọ ibi tó lọ òun náà ibi tó lọ òun náà tẹ́wájọ débẹ̀ náà yóò láìkẹ́ pé ṣé ibi tó sọ mí sí náà. tó sọ mí sí èyí. bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ bẹ́ẹ̀ lọ́rọ̀ wa ti. bẹ́ẹ̀ làwọn ẹ̀yìn àtàwọn àbá wọn bẹ́ẹ̀ ló ti yí o. mi ò ka ilé ká tán. àbẹ́ ò lè ga tán. gbogbo ẹni tó bá jó làákàyè tó bá ti wà níbi kan kò yẹ kó rí rò pé ibò mi lè yẹ kó òun tún wà kí n ṣe làákàyè ọ̀sán fún ọ pé ibi tó wà ó dá ẹ̀tẹ̀lẹ̀ ni. ibi tó wà yìí sílẹ̀ káyọ̀ ò sọ fún kó dá tẹ́lẹ̀ ni. ẹjẹ́ ni ẹni tó bá ti wà níbi kankan dúró bẹ̀. dúró bẹ́ẹ̀. bẹ́ẹ̀ lọ́run ti sọ̀rọ̀ àwọn àti. bẹ́ẹ̀ lọ́lọ́run ti sọ̀rọ̀ àwọn àti ní o. mo ń sọ̀rọ̀ kan ní orí àwọn tọ́rọ̀ yẹn sọ. àwọn tọ́mọtọ́rọ̀ yẹn sọ. àwọn tọ́mọtọ́rọ̀ tí ìwà sọ̀rọ̀ kan tó tún sọ pé lágbájá ṣe é tún ṣe bòmọ́tà fún àwọn Pasuma yẹn àwọn eléré mọ́lódà mò ń ṣe bòmọ́tà náà. à ń ṣe bòmọ́tà náà ni ẹgbẹ́ yẹn náà ló fẹ́ sọ à ń ṣe ni. mò ń ṣe bòmọ́tà náà. nígbà tí èyí bá wà pẹ̀lú ẹnìkan ṣé kó bò káwọ́ sí inú àpò ni. bí èèyàn bá wà pẹ̀lú èèyàn kan ṣé kó gbẹ̀mí ìyẹn padà sínú àpò ni. mo yẹ pè mí pé ìyá ti yá o tí ẹni tí bá lẹ́yìn bá ti ń jà pẹ̀lú ẹnìkan mo jà pẹ̀lú ẹnìkan. à ń dá pẹ̀lú ẹ̀ lónìí yẹn àníbẹ̀ yẹn dọ́. ẹ̀fẹ̀ mo wà ní kí no ìfẹ́ mọ̀ kó jẹ̀bi gan. ó jẹ̀bi gan. kọ́ ọ́ máa sọ pé ìwọ náà kò tiẹ̀ bèrè pé sẹ́bi ni àbárí o sì ń ẹja lébi kẹ̀kẹ́ lálẹ́. ọjọ́ dá wọn lẹ́bi pọ̀. ìmọ̀ kí mo sá bìyà. olólùfẹ́ mi. ẹ̀dá púpọ̀. ọkùnrin àzí. èyí tí wàá lága jù ni pé ẹ máa ń bọ̀ wọ́ ọlọ́run jù. èyí tó lágbára jù nípa tó máa ń bẹ́ ẹ máa ń bọ̀ wọ́ ọlọ́run jù. lára àwọn àfáà. ẹ tún sọ fún mi náà pé àbáyé jọ nígbà fọ́tò yẹn sí ẹgbẹ́ tó lọ ṣe é máa rí ibi wá. pàṣẹ ní bí mi yìí ti ń sọ fún mi pé ẹjọ́ sẹ́ẹ̀rì ibi wá ká tó fi fọ́tò sí. ká tó fi fọ́tò sí. ṣé kì í sẹ́ẹ̀lì báńkà ni. ṣé ẹ fẹ́ mọ bẹ̀ mí. ṣé ọkẹ́ mẹ́ bẹ̀ wá. ṣèbí tẹ bá gbèyàn pé kó wá ṣèbí ẹni kó wá jẹ nǹkan rẹ. wá jẹ nǹkan rẹ ni. ẹni kó wá jìyà ni. ẹni kó wá jìyà ni. màmá sọ fún wa káwa náà ti dókè eléyìí náà ti tó. tá a bá sọ fún wa báwa náà ti dókè yíwú náà ti tó. kí pàṣẹ fóònù yàn kó máa pè yàn kó máa bẹ̀yàn pé ẹjọ́ tó lọ gbà ó ṣé kò ti tó. ṣé kò tí ì tó. ẹni tó ṣe ń báwọn fún mi sẹ́kọ̀ọ́ yẹ kí n kú sí lọ́rùn ni. ẹni tó ṣe mú nǹkan báyìí fún ọ sí èèyàn ká kú sí lọ́rùn ni. ẹ bá wulẹ̀ dáwọ́tì tó bá ti ń sọ̀rọ̀ tiwa nìkan ẹ mọ̀ pé àwọn afá àti mi ẹ láti ilẹ̀ náà sí bí afá yín náà lájẹ́ lágbàjì nínú àwọn afá tẹ̀ ń lò àgbàjì náà bẹ́ẹ̀ àgbàjì náà bẹ́ẹ̀. ẹ tẹ̀sí ń kì wọ́n. tẹ̀sí ń kì wọ́n. ẹ wá wò ṣé o kí ni o sí nínú àwọn tó kà ń bẹ̀. ọ̀bá ò sínú àwọn tí wọ́n kà ń dá yẹn. ìgbà ló gbé mi wá fẹ́ yìí. ìgbà ló gbé wọn àbá wọn wá fún yín o.
pé ó kẹ́nìkan. Ó kẹ́nìkan. Tẹ́ẹ̀ tí ì dàpọ̀. Tẹ́ẹ̀ tí ì dàpọ̀. Àgbàlá rẹ̀ lọ́yún tún dé. Ẹjọ́ sọ̀rọ̀ ẹja pọ̀. Ìmúṣẹ́ wà ń bẹ̀. Ọmọ mi wà bẹ́ẹ̀. Ẹ̀sìn gbọ́n mi ò sínú squad àwọn tẹ́ ẹ kà. Àwọn òbó sínú squad àwọn tẹ́ ẹ kà. Ó láwọn tó ń bá yín ṣàdúrà. Ó láwọn tí wọ́n bá yín ṣàdúrà. Ó láwọn tí wọ́n ní ká bá wọn sáámi Ó lẹ́yìn. láwọn tí wọ́n ní ká máa bá wọn sáámi lẹ́yìn. Àwa alámi. Àwa alámi. Tó bá ń to èèyàn, wọ́n ètò alámi sínú ọ̀rọ̀. Aládùúrà nìkan ni wọ́n ń tó. Aládùúrà nìkan ni wọ́n á tò. Ọlọ́run wa ni àwọn alámi kan wà tó yẹ pé òun náà. Ọkàǹkà. Ìgbà wa sọ ìgbà sọ mí sí ilé tí. Ìgbà sọ bàbá gbà alágbàjì sí yín létí. Máa múra ṣiṣẹ́ rẹ̀ lọ tó bá ti ṣe kíní kan bá ìlú yẹn sọ̀rọ̀ máa bá tiẹ̀ lọ. Bàbá tiẹ̀ lọ. Sẹ́mi máa bá yín fúnra mi. Bàbá kan máa yín fúnra wọn. Wọ́n kì í tu ọwọ́ tó wù pẹ̀lú náà wàláì. Àbí sẹ́sùn yìí máa ní ṣubú. Ní ṣubú Alhaji Pasuma. Ní ṣubú. Gbogbo tí n bá ń pè ní ṣubú bó ti lè rò kó rí kọ́lọ̀ mi máa ń fa ìṣubú sí ni. Ìṣubú ni. Èyí ò ti gbé tọ́kọ́ tó mọ̀ fún òun gbàgbá kò. ní rí fọwọ́ kàn. Ní rí fọwọ́ kàn. Ó sì ti pa ni. Ó wà lókè bá ní. Ní Nàìjíríà yìí. Ní Nàìjíríà táwa yìí. Ní Nàìjíríà táwa yìí. Láti sọ Yorùbá. Láti sọ Yorùbá. Kò sí ẹni náà. Kò sí ẹni náà. Ó sọ ọmọ náà. Number one. Number one ni. Pẹ̀sẹ̀ wá dọ̀dọ̀ rẹ nísìnyí. Padà. Mi dùn gan. Bá dùn gan. Wọ́n yẹ wèrè ní o. Ó jà wèrè gan. Irú mi ni. Irú àwọn àpá wa ni Alhaji Saheed Òṣùpá. Tó máa kúrú fúfú tó bá bẹ jà ájà. Tó bá bẹ jà ájà. Èyí báyẹn ń sọ̀rọ̀ ẹ sọ̀tà. Èyí báyẹn ń sọ̀rọ̀ ẹ kó tún sọ̀tà. Tí n bá ń sọ̀tà lọ́wọ́. Tí n bá ń sọ̀tà lọ́wọ́. Ń sọ̀tà ni. Ń sọ̀tà ni. Tí n bá ń sọ̀rọ̀ lọ́wọ́. Tí n bá ń sọ̀rọ̀ lọ́wọ́. Ń sọ̀rọ̀ ẹ ni. Ẹ bẹ̀ pé ń sọ̀rọ̀ ẹ ni. Ó dúró pa ni. Ẹ̀kọ́ dá lójú. Ẹ̀kọ́ dá wọn lójú púpọ̀. Ọ̀nà tó mọ̀ torí bó ṣe ń kọjú òní tó ṣe ayé. Ọlọ́run máa nàbí kó ṣe dúró ní tìkára pé tó bá bí ọdẹ kó wá. Wọ́n lè fèsì. Kò sẹ́ni tó lè fèsì. Kò sọ́mọ náà. Ní yóò ti kọ́ ẹ̀kọ́ yẹn ní ẹ̀fúrú síbẹ̀. Kíni yẹn fúlù síbẹ̀ ni. Ìmọ̀gà tí mò ń kì ìmọ̀gà tí mò ń yìn tó ń ké mo fìdẹ̀ irú mo ṣe rí nìyẹn. Irú báwa bá wa ti rí nìyẹn. Mi ń bẹ̀rù. Àwọn àgbẹ̀ bẹ̀rù. Ìjọ tí mo ti dé ayé wàlá sórí ilá wà ó fíjọ́ tí mo lè sùn báyìí múra sí àyà mi ò járí pé ìmọ̀ ẹ̀ tó ya. Àfọ́mẹ́. Ìmọ̀ ṣe. Mo máa láìkí pọ́blẹ́mù ṣẹlẹ̀ because mo ké pọ́blẹ́mù náà ni mo ń jáwé láyà. Ẹjọ́ tó kàkà ṣẹlẹ̀ káwọn bí àtúwà nú ẹ̀ àpáyà kankan mọ́. Nígbà bẹ́ẹ̀ náà ló ti dé yìí. Àjọmọ̀jà lọ. Láti mọ̀ pé kò sí nǹkan mọ́ nìyẹn. Ṣẹ́gẹ̀tẹ̀ ẹni tó bá ń fẹ̀sìn mi jù tí ò mọ bèrè fún wàhálà nínú ẹ̀mí ẹ̀ lórí wàhálà bá dé asálọ. Ẹni máa ń fẹ́ sinmi jù tí o máa bèrè wàhálà nínú ẹ̀mí ẹ̀ ń dọ́tí wàhálà bá dé asálọ ni ẹ̀. Bẹ́ẹ̀ ni gbogbo nǹkan tẹ́tà irú èèyàn tí. Ìwé èèyàn bá wá ní wọn Saheed Òṣùpá jẹ́ Daniel. Wọ́n láìkí bẹ́ẹ̀ tí wọ́n jọ ń wà nísìnyí. Àwọn àbá wọn nífẹ̀ẹ́ sí méjì àti wọ́n ti jọ wà nísìnyí. Wọ́n á fẹ́ràn ara yìí. Àwọn jọ nífẹ̀ẹ́ ara yín. Ibi ìmọ̀ ìjà o. Bí ìlú ọmọdé pọ̀. Ọlọ́run jẹ́ kí orí náà wáyé láàrin àwọn aláfáà ni. Ọlọ́njọ́ máa wáyé láàrin àwọn aláàfáà náà. A máa fẹ́ràn ara wa. Ẹnìkan ò ní máa bínú ẹnìkejì ẹ̀ ẹni tí ẹ̀kọ́ rẹ̀ ò tó tẹnìkejì máa ń bínú. Ẹni tó kọ oyò tó tẹnìkejì ní máa ń bínú ẹnìkejì ẹ̀. Tí a bá strong lẹ́kọ̀ọ́. Náà bá stroke lẹ́kọ̀ọ́. Kò ní bínú yẹn. Kò ní bínú ẹ̀yẹ̀. Mo fẹ́ bínú ẹ̀ sí. Mo ní tó ní. Mo ní tí bẹ́lá rẹ̀ tó ní. Jábọ́ sí fìdí. Lábọ̀ sí bíìdì. Láyé tó bá wáṣà gbogbo gan bó ṣe dé báyìí. Ẹ bẹ̀rẹ̀ sí ní kí. A bẹ̀rẹ̀ sí kí wọn. Ẹ kọ orin rẹ̀. Kọrin wọn. Òun náà gbọ́ máìkì. Àwọn náà gba máìkì. Ẹ kọrin. Wọ́n kọrin yín. Inú mi wá dùn. Náà àbá wa dùn. Yes. Yes. Ìtàn pè ní nǹkan papọ̀ ni. Èyí tí wọ́n ń pè ní pé nǹkan papọ̀ nìyẹn. Ọba tó so yín pọ̀ kò ní tú yín. Ọba tó so yín pọ̀ kò ní tu yín kámẹ́rà láyé o. Mo ti sẹ́yìn tí nìkan rẹ̀. Mo fẹ́ kẹ́ gbọ́ kí ní ìṣesí àbí owó mi kẹ́ gbọ́ kí ti. Àbá wa wọ́n tù. Ó dábò ìlú jẹ́ náà. Màmá tó bírù Paso, olórí parí, òun máa fẹ̀yìn fún sórí eré lẹ́yìn àwọn ànábì Khadija. Tìtàn sọ nípa àwọn Paso lókolówó Khadija. Pé màmá mi ni màmá tó bírù Paso, olórí parí, òun máa fẹ̀yìn fún sórí eré lẹ́yìn àwọn ànábì.
kò lè dàbí ẹni bí wúlò wọn. Kò jẹ́ kọ́kọ́ ní àgbà fúnkú kó lè mi àlọ́. Kẹ́lẹ́ níjọ́ ìyá làbí màlúkò máa ṣe é. Kò sẹ́nu wọn látún dúpẹ́ pé kò ráyè lọ. Máa tó bí o bá sọ, máa tó bí o bá sọ. Olórí pa ọmọ fẹ̀yìn fún ọjà sórí rẹ̀ sí ẹ̀wọ̀n tàbí sàdíjà. Sọ nípa àwọn apasọ̀lọpọ̀lọpọ̀ kàdíjà. Ẹ̀wọ̀n tàbí nínú ẹ̀kọ́ tó fòye káyé. Alábìrin Paso ọkùnrin mẹ́ta ti kàdíjà. Sìkẹ́rì kò lè pè ibi ọba dé ajé ayé máa. Pé màmá mi lè wọ́n á di fẹ́lú morúkọ yẹn. Ń pè ilẹ̀ tàná. Àwọn tó sọ kàdíjà torí Paso náà ń bá wọn kọ́ náà. Àtọ́bí ò Paso olórí parí. Ọmọ fẹ̀yìn fún sórí rẹ̀ ìyàwó ẹ̀rẹ́ kàdíjà. Ìtàsọ́ nípa àwọn apasọ̀lọpọ̀lọpọ̀ kàdíjà. Pé màmá mi lè èyí ká tó lóhùn abẹ́. Bẹ́ẹ̀ni kẹ́lẹ́ màmá ọ̀rẹ́ ṣiṣẹ́ ní gbogbo gbà. Àlọ́wọ́ Paso tó yẹ sàdúrà bọ́ pàdé rẹ̀. Ó ti gbà nìyẹn mélòó la fẹ́ sọ nínú oko. Ó tọwọ́ ẹ̀ dìde Khadija ọmọ kí ó tún rí tọ́. Àsìkò yìí Alábí sálẹ̀ kò yí kẹ́ màmá wa. Kẹ́yìn mọ́ mi wá jẹ́. Àtọ́bí ò Paso olórí parí. Ọmọ fẹ̀yìn fún ọmọ sórí rẹ̀ ìyàwó ànábì Khadija. Sọ nípa àwọn apasọ̀lọpọ̀lọpọ̀ Khadija. Pé màmá mi lè. Ọmọ àgbáyé ló sì yẹ lórí fún màmá. Báyọ̀ bí kíkiri ẹ̀ mọ̀ sọ́kà kí olùkèrè ọ̀hún tó bí. Àgbáyé ló sì yẹ lórí fún màmá. Báyọ̀ bí kíkiri ẹ̀ mọ̀ sọ́kà kí olùkèrè ọ̀hún tó bí. Lẹ́yìn tí màlẹ̀ rẹ̀ ti tàn kó má padà. Ọ̀pọ̀ máa Paso ti wà lókè náà kó má padà. Ìyàbọ̀ ọmọ ò ti ń wí ó ti ń dùn kó má kóró létí aráyé. Ọmọ ìyàwó Ànábì kó má gbọ́dọ̀ àpèkà àmì. Àgbáyé ló sì yẹ má fi Paso. Àbáyé wí òbíkiri ẹ̀ wọ́n sọ pé kí wọ́n lè ọmọ tó bí. Òbíkí wá pẹ̀lú ọ̀la. Ó tún ní tẹríba bàgbàlagbà sí ń bọ́ Paso. Ọmọdé òun kọ̀ kó fẹ́ bí kí wọ́n lòlóhùn. Ìwà rẹ̀ ṣàdúrà fún ẹ. Aládé bàbá mi ti fi máa dà. Bàbá tó sọ̀rọ̀ máa. Àgbáyé ló sì yẹ má fi kú màmá. Báyọ̀ fi wọ́n wá ní ẹ̀ wọ́n sọ pé kí wọ́n lókè ọmọ tó bí. Ọlọ́sàlẹ̀ fún ike Khadija. Màmá rẹ̀ tó tọ́jú ọmọ. Khadija. Màmá rẹ̀ tó tọ́jú ọmọ. Khadija. Màmá rẹ̀ tó tọ́jú ọmọ. Àṣìkò Alábí. Màmá rẹ̀ tó tọ́jú ọmọ. Aláwọ̀ fún yín lálùbáńkà. Kò sí ìgbà tí a dá sọ báyìí lẹ̀ fi wọ́n. Èyí tó dáa jù náà ni ẹgbẹ́ láti tẹ̀lé ẹni tí ó mọ̀nà. Èyí tó dáa jù náà ni kéèyàn ti tẹ̀lé ẹni tó mọ̀nà. Alájọ Ọ̀túnọlá ẹni jábọ̀. Alájọ Ọ̀túnọlá ẹni jábọ̀ lálẹ́. Ẹni ṣòfò. Ẹni ṣòfò. Àṣì à ń gbé wọn jáde. Àwọn àbá ń gbé wọn àwọn fi jáde ní. À ń gbé wọn jáde ní. Ẹnìkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ ìyàn ó lè mú yàn má sọ̀rọ̀ ìgbà náà. Ó lè mú yàn má sọ̀rọ̀ ẹ̀mẹ́ ní ti ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí lè mú yàn má sọ̀rọ̀ ẹ̀mẹ́. Ó lè dá ìpadà. Ó lè dá àyà padà. Ó gbẹ́lú mi lẹ́yìn onímọ̀ kó òun ni wọ́n yàn tó kó wá wú ọ láàrẹ̀. Ó gbẹ́dùn mí lẹ́yìn òní mọ̀ pé òun ni wọ́n yàn kó wá wọ́ ọ láàrẹ̀. Wọ́n ti náà mọ̀lẹ́ àmọ́ ìlú ìyá. Àní àwọn wa ń gbé ẹ̀lẹ́gẹ̀ gba mi kò ní jẹ́ kí ẹ̀rọ láyọ̀ yóò bẹ́ẹ̀ àtẹ̀tẹ̀ lọ́wọ́ yà. Nga sọ́fẹ̀nì, gígáyé, amárè, ilénu, lọ́wọ́. Ọ̀yà lọ́wọ́. Yóò wà máa gbà. Wọ́n máa gbà. Oníwó. Wọ́n máa ń fi jígà wọlé ní. Wọ́n fi jígà wọlé ní. Oníwó. Òun ló mọ̀ wọ́. Ọgbọ́n òun ló mọ̀ wọ́. Òun ló mọ ìwọ. Òun ló mọ ìwọ. Jẹ́ríkò. Wọ́n lágbára gan. Empire. Bẹ́ẹ̀ ṣe náwó fún yẹn. Ẹ̀sẹ̀ náà wọ́n bá ọ́ tù. Mo bá gbé lọ́n bẹ́ẹ̀ ni gbogbo àgbáyé máa fẹ́ bẹ́ẹ̀. Àwọn gbogbo àgbáyé kọ́ bẹ̀rẹ̀ sí fẹ́ yín bẹ́ẹ̀. Àwọn nọ́mbà 1 náà ní lórílẹ̀‐èdè yìí lónìí. Orílẹ̀-èdè yìí ló ní àwọn nọ́mbà 1 náà rèé. Lónìí yìí. Tọ́lọ̀ ń gbé fún. Àwọn náà rèé. Ọlọ́run ní jẹ́ ìbàjẹ́ o. Ẹnu bí àṣàlà àtúbọ̀ oníṣẹ́ ńlá. Oníṣẹ́ ńlá. Àṣàlà àtúbọ̀ oníṣẹ́ ńlá. Oníṣẹ́ ńlá. Ọlọ́run dákun mọ́mọ́ pàtàkì o. Àṣàlà àtúbọ̀ oníṣẹ́ ńlá. Àṣàlà àtúbọ̀ oníṣẹ́ ńlá. Àṣàlà àtúbọ̀ oníṣẹ́ ńlá.
Àsàlátù fóníṣẹ́ ńlá. Pàlàbí o, àsàlátù fóníṣẹ́ ńlá. Àsàlátù fóníṣẹ́ ńlá. Àsàlátù fóníṣẹ́ ńlá. Àmín. Kó máa pọ̀ sí. Ìpadà sọ́dọ̀ Ọlọ́run màmá. Padà sọ́dọ̀ Ọlọ́run mẹ̀mẹ́. Màmá náà padà sọ́dọ̀ Ọlọ́run. Màmá náà padà sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ò lọ́bi kankan o. Ọlọ́run fi yín lẹ̀. Ọlọ́run fi yín lẹ̀. Ọlọ́run wọlé apá ẹgbẹ́ màmá tó bí yín. Ọlọ́run fi yín lẹ̀ o. Ọlọ́run fi yín lẹ̀. Má dáná àdánwò fún yín. Ẹgbẹ́ ẹ máa ga sí i. Ọlọ́run jẹ́ ẹ máa ga sí i. Ọjọ́ bíi ní mọ̀ tàbí tí ìlú lọ́wọ́. Inshallah. Ẹnìkan lọ ṣe yẹn náà kalẹ̀ wá. Máa ṣe lọ bẹ́ẹ̀. A máa ṣe lọ bẹ́ẹ̀. Ìyẹn máa ń ṣe ìdímọ̀ àwọn tó ṣe ṣáájú. Ìyẹn máa ń ṣe ìdímọ̀ àwọn tó ṣe ṣáájú ni. Ìyẹn náà fi ṣoríire. Ọjọ́ náà kò níjọ́ kú. Ọjọ́ náà níjọ́jọ́ kú yín. Ọlọ́run fi yín lẹ̀. Ọlọ́run fi yín lẹ̀. Ẹ máa wà dáadáa. Ọlọ́gun Ọlọ́run. Ọlọ́run Ọlọ́run. Gbogbo àwọn ọ̀tọ̀kùlú tá a bá Ọlọ́run bá wa dúró tì yín. Ọlọ́run pẹ̀lú yín. Alhaji wa Suleiman. Ọmọ ìyá dáadáa. Wọ́n dúró tẹ̀gbọ́n wọn. Nígbà táwọn àbá wà ní haram. Bàbá mi ṣàdúrà. Ẹ̀gbọ́n mi. Ọlọ́njọ́. Ọjọ́ kó jábọ́. Àfáàbùwà pẹ̀lú ọkọ̀ náà. Ẹ̀ṣẹ̀ nǹkan kan mí lẹ́yìn ẹ̀. Alájí wa ọ̀tún. Alájí wa Suleiman. Wọ́n tàbí Alájí wa Pasuma wọlé. Wọ́n kó kalẹ̀ nísìnyí. Wọ́n kó kalẹ̀. Wọ́n fẹ́ràn yín púpọ̀. Wọ́n wá sọ́dọ̀ àwọn àbá ńlọrin. Njọ́ Alámísì ni. A ṣe wá sí. Paso. Ṣàdúrà fún wọn. Wọ́n bàjẹ́ fún wọn. Àwọn gẹ́gẹ́ mọ̀ láti tara wọn. Wọ́n ti tara wọn. Ẹ̀yin tẹ́ ọkọ̀ wá láti bàálù náà wà. Ẹ wọ bàálù wá. Ẹ jẹ́ ẹ̀rọ sí ẹ̀rọ paso. Paso. Ẹjọ́ tó ọlọ́ báyìí sàtọ̀ wọlé. Pàṣẹ ìsá ó ti wọnú ẹ̀mí. Ti wọnú ẹ̀mí yín púpọ̀. Eléyìí ibú yòó ní láìkí. Eléyìí ibú ayé ni ò ní nífẹ̀ẹ́ yín. Ẹ dáa púpọ̀. Ẹ tún wá gbó. Ẹ tún wá gbó. Ìgbẹ́ ti wà láti jẹ́ gbó ti mọ̀ yín o. Ẹ ti wà láti gbà yẹn náà. Òun náà lẹ́wà dì sí. Dì sí. Ẹ yàtọ̀ sí. Àdíjẹ́ yẹn bọ̀. Kí n kó jẹ́ wẹ́n kéré. Bí ọbẹ̀ rí kéré. Ọlọ́run oníjà wa yín tì. Àwa sálámà lónìí ni. A sì ń bọ̀ wá pẹ̀lẹ́pẹ̀lẹ́ agbára Ọlọ́run. Ọmọ káyé sàfihàn pé ẹgbẹ́ lọ́rùn ẹnìkan tẹ̀ tí ń pè mí promota Paso tó kí ní èyí tẹ̀ rí ẹnìkan ló sẹ̀lẹ̀ sí mi ní wọn ẹlẹ́kùnrin mọ̀ sẹ̀lẹ̀ sí mi. Wọ́n máa sẹ́ńdẹ̀ sí wa mọ́ o. Ṣé àwọn àtòrí àwọn ilé ìdákẹ́ nísìn? Àtòrí àwọn ilé ìwé ní ṣe. O lè sọ pé kí n má ṣe tó bá fẹ́. O lè sọ pé mo ṣe ń tọ́ ọ bá fẹ́. Káníṣẹ́ náà ni mò ń ṣe ọba tí ó dá mi ó mọ̀ pé náà ní wù mí wọ̀ ìmọ̀ mọ̀. Ó mọ̀. Pèntásí kí n kìyàn kí n ṣàdúrà fún kó wá jẹ́ ní tí ń kọrin kí n tiẹ̀. Tí mo sàdúrà fún Kìrìsìtẹ́nì kan kí ló ṣe? Kí ló ṣe? Tá a bá ṣàdúrà fún Kìrìsìtẹ́nì kan kí ló ṣe? Sọ́nà mi ni. Sọ́nà wa ni. Sọ nílẹ̀ mi lọ́dọ̀ tó fi mi sí. Sọ ní iná kan lọ́nà tó fi wá sí ni. Ó ní náà. Ó ní. Nítorí pé ẹ táyọ̀ fi dá ẹ̀mọ̀ ló ń ṣe nítorí pé mi náà ń ṣe. Àwọn tá a jọ wà lẹ́nu. Àjọ wà lẹ́nu. Àdúgbò ni. Àwọn tá a jọ wà kí kó máa ní nǹkan iṣu kí mọ̀ dá sí. Ká má dá sí ni. No. Ló kàn ń pẹ̀lú sísí. Kò sí tó kàn wá pẹ̀lú ti yín. Ẹ máa bá ti yín. Ẹ máa bá ti yín lọ. Àtúntò wa hápò pé àtẹ̀wá nílò mi ó ti wá dà. Ó dáa. Yóò sọ àwọn pé promota Paso gani. Promota Paso gangan wá ní wẹ́rẹ́ yìí. Promota yẹn náà pè mí. Promota yẹn náà pa wà fà. Labib Langaji ló ń ṣe promota fún àná ó dàgbé bó ti fi dáhùn àná lẹ́nu kẹ́sẹ̀ dẹ̀ sí. Àná lẹ́nu kẹ́sẹ̀ dẹ̀ sáà fà. Tí mo ṣe o báyìí. Àbá ṣe o báyìí. Ó ju wọ́n tẹ̀kọ̀ sọ. Á tẹ̀kọ̀ sí lọ. Mo kà bọ́ọ̀lù báyìí. Mo gbọ́ wọlé báyìí. Wọ́n ti ní tiẹ̀ dànù. Ní ìgbọ́ tó sọ tẹ́lẹ̀. Àbó gbọ́n tó sọ tẹ́lẹ̀. Promota ni mo gbọ́. Promota làwọn àbá gbọ́. Ẹgbẹ́ wọlé tẹ̀dílítì fún. Wọ́n ṣe báyìí. Yóò agbẹ́rẹ́dì wa. Agbẹ́rẹ́dì wa.
gbọ́n lọ nìyẹn. kí ló dé pẹ̀lú kí ẹ wo ogun kan. fàwọn ewu ogun nǹkan báyẹn. àwọn ọmọ tí mo tí ìrákò tá a fi ń ṣe gbogbo ayé wa lọ. àti tún àti ìrákò táwọn bá ti lù sẹ̀mí ayé wọn bọ̀. káwọn ọmọ kí ó yọ àwọn ọmọ kí àwọn ọmọ kí ó yọ àwọn ọmọ kí ó ju àwọn àwọn ọmọ sọlọ ń fi bálẹ̀ kí á mọ̀ ṣe rí hàn. sọlọ ń fi bálẹ̀ kí á mọ̀ ti rí hàn ni. kí ló kàn yín pẹ̀lú pé àbí àsì pé ẹnìkan kí ló kàn yín. kí ló kàn yín bẹ́ẹ̀. èèyàn tiwa ni. èèyàn tiwa ni. àlùmọ́rù máa mọ́ ní àhábà. Ayakumullah. so àwọn táwa sì fẹ́ràn àgbọ̀rọ̀ gbẹ̀fẹ̀ ń pamọ́ á sọ síta náà níbi ìfẹ́. ó ní ká mú kọ́. ó ní ká làwọn bá kọ́. ní ilé oyin náà. níjẹta. ilé olókè méje òun ni mo kọ́. òṣèlú ṣeré àgàgà ọmọ oníṣòrí. wà ní pátá o nǹkan tí mo sọ. ìgbà bá ń sọ nìyẹn. ọ̀rọ̀ yìí lágbára gan. lágbára gan. òun ló ní mò ń ṣe promota. ṣe promota sí. bẹ́ẹ̀ ni promota ni wá. promota ni mí. promota ni wá o. ẹ máa kọ sílẹ̀ promota. ẹ máa kọ síbẹ̀. ó kọ wọlé pé gbogbo àwọn olóríire tán. ó kọ wọlé pé gbogbo àwọn olóríire tán nínú ayé yìí. àwọn ìjọba bá pàdé ara wa dé. bàbá pàdé ara wa dé. àmọ̀mọ̀. àwọn ẹni ń jagun orí Facebook. ẹni tí ń jagun orí Facebook. àtẹni tó lè já tilẹ̀ lẹ̀. wọ́n jọra wọn o. bá bá mú ẹ sọ́wọ́. ẹ̀jẹ̀ àgbẹ̀. ọlọ́run kò mí láwọn boys. ọlọ́run pọ̀ àbá láwọn bọ́ìsì. gbogbo ohun tí ń jẹ́ boys Nàìjíríà. Nàìjíríà yìí. kò sí bá àbá dé. wọ́n mọ̀ tẹ̀lé mi káàkiri. wọ́n mọ̀ tẹ̀lé àbá káàkiri. kò síbẹ̀. kò síbẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí kọ́ mọ́. ìfẹ́ mọ̀. kò síbẹ̀. ìjọba àtijọba lẹ́jọ́ tó kọ́pọ̀ yìí. ìjọba àtijọba pàdé pọ̀. ìjọba méjì. ìjọba ti Fújì. ìjọba ti Fújì. olórin. ìjọba ti mọ̀. tí máa gbéjọba tí ìkejì mi ga ṣé kò dáa ni. ṣé kò dáa ni. kẹ́tẹ̀ wọn fi wá tì kí wọ́n fi wá kí wọ́n fi tiwa ó dáa. ó dáa púpọ̀. ọlọ́run ní dáyé yín bàjẹ́ o. ojú yín ò ní fọ́. àmín. etí yín ò ní di. àmín. ọwọ́ yín ò ní rọ. àmín. ẹ ò ní wá tọ́ lẹ́nu. àmín. ẹ ṣe bó ti tọ́kẹ̀ mọ́ ṣẹlẹ̀ ya ṣàlékún ọ̀la yín alálàbí. ojú yín ò ní fọ́. etí yín ò ní di. ọwọ́ yín ò ní rọ. ẹ ò ní wá tọ́ lẹ́nu. ẹ ń ṣe bó ti tọ́kẹ́ má ṣẹlẹ̀ yá. àlékún ọ̀la yìí àmín. àwọn náà lọ́wọ́ sí. báyìí. kọ́lá àwọn òkè ìwòlá bàbá yìí. wọ́n máa wọ pẹ́pẹ́ la bàbá yìí. asáré wá bí ni. asáré wá bí ni. asáré máa lọ padà. asáré máa lọ padà. ẹ̀yin náà lọ asáré pẹ̀lú kájà ẹ̀yin náà lọ play. ẹ̀yin náà lọ play. ní Ìkòròdú. Ìkòròdú. ọlọ́run nígbà wà lẹ́nu yín. yóò máa fi kún yóò máa fi kún. akébájá kọ̀ọ̀kan. akébájá kọ̀ọ̀kan.